kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ tí ẹ sì ti ń wò mí. Adéọlá mi Ọlátúnjí ẹwà Yorùbá yín òun náà ni. Mo mú nǹkan kan tó dàbí wípé ó máa ń jà rìnrìn nígboro ayé mo mú wá láti ṣe àgbéyẹ̀wò rẹ̀. Kí ni nǹkan náà tí mo mú wá lónìí? Ẹ rí wípé bí a bá ń sọ̀rọ̀ ní pàtàkì jùlọ a mọ̀ wípé Olódùmarè ọwọ́ wa tó dá méjì ni, ẹsẹ̀ wa tó dá méjì ni, ìkan jẹ́ ọ̀tún ìkan sì jẹ́ òsì. Ṣùgbọ́n tí àwọn èèyàn bá fẹ́ ṣe àpèjúwe òsì yìí wọn kì í fẹ́ pè ní òsì, òsì sì ni, torí wípé tá a bá ń sọ̀rọ̀ nípa òsì left ni, àmọ́ tí a bá ń sọ̀rọ̀ nípa òṣì ìyẹn ni poverty gẹ́gẹ́ bí àwọn elédè Gẹ̀ẹ́sì bí wọ́n ti pè é. Ṣé a rí ní àti ìpìlẹ̀ wá ìyẹn ni wípé ní ìgbà kan ní ìgbà láéláé nígbà tí àwọn èèyàn tí wọn ò tí ì mọ ọmọ bá a ṣe ń yan lórí yan ń dì tó jẹ́ wípé èdè Yorùbá ó kàn wà ní kíkọ sílẹ̀ tí ò tí ì sí ní tá à ń pè ní pé a yan lórí a yan nídìí. Ìgbà yìí òun ló ṣe okùnfà wípé káwọn èèyàn máa rò wípé bóyá òsì àti òṣì nǹkan kan náà ni wọ́n. Rárá o, tí a bá ń sọ̀rọ̀ nípa owó òsì kí ló dé tá yìí lò wípé ń bẹ lọ́wọ́ òsì mi, ó wà lọ́wọ́ òsì rẹ, kì í ṣe òṣì, òṣì kan ni wọ́n ń sọ̀rọ̀ ọba. Tẹ́ ẹ bá wò ó àwọn ọba aládé nílẹ̀ Yorùbá a ní oyè ní ààfin ọba tó jẹ́ wípé a mọ̀ sí oyè ọ̀tún, a máa ń pè wọ́n ní olúkọ̀tún tàbí lúkọ̀tún. Bákan náà la tún ní oyè tó jẹ́ wípé òsì ni, àwọn yìí náà la máa ń pè ní lúkòsì tàbí olúkòsì. Ẹ wo àwọn oyè méjèèjì, kí ló wá dé tó jẹ́ pé ńgbà tá a bá pe lúkọ̀tún tá a wá sọ wípé lúkòsì tá a fi lè sọ pé lúkàlàáfíà ni. Ẹ rí wípé bá a ṣe máa ń sọ pé ọwọ́ àlàáfíà kò bójúmu tó bí a bá jọ ṣe àgbéyẹ̀wò rẹ̀. Tí a bá ń sọ pé ọwọ́ àlàáfíà kò ní ìtumọ̀ wípé bóyá bá a ṣe pé òun òṣì kó mọ̀ bá wa bá wa, kì í wulẹ̀ ṣe ọwọ́ òṣì òun là ń pè. Ọwọ́ òṣì kan là ń sọ̀rọ̀ ọba, ọwọ́ òsì ni. Torí náà kọ́ ẹ mọ̀ jẹ́ ká máa ṣì gbé síra wọn pé ó wà lọ́wọ́ àlàáfíà mi, ó wà lọ́wọ́ ọ̀tún mi. Ẹ rí wípé táwọn èèyàn gbọ́ bá tún sọ̀rọ̀ wọn ò ní ṣọ̀tún ṣòsì má ba ibì kan jẹ́. Ìyẹn ni wípé àtọ̀tún àtòsì a lè sọ wípé ṣọ̀tún ṣàlàáfíà, a sì lè lóye olúkọ̀tún ká wá sọ wípé olúkàlàáfíà bí kò ṣe olúkòsì, kò yí padà rárá nínú èdè Yorùbá. Torí náà ńkọ́ ẹ jẹ́ ká máa bá wọn sọ wípé ọwọ́ tó wà ní ọwọ́ mi bí mo ṣe ṣe yìí ọwọ́ òsì ni o, eléyìí ni ọwọ́ ọ̀tún. Ẹ wò ó, èdè wa àṣà wa kò ní parun. Ẹ ṣé.